Academy of Islamic Propagation. Akadir. Yes, ma'am. Okay. Yes. Am I going to be alone? Mama, I want you to Mama, why? Yeah, Johnny, why me CNS? Yeah, Jura. She bang a tea. No, loud. Nko kokpele ni mo fe bere. Yes. Ni ba ti mo debi. Mi o le di first in Islam. Yes. Tori pe tin ba le di si e ma bi ni o. Mo ni omo meji to je pe ati baba ati emi ti mo je iya ati baba won Christian ni wa. Mhm. Gbogbo family ni Christian ni. Sugbon odun to koja omo mi ko dede pinu pe awon fe ma kin. Allahu Akbar. Mama, Mama, go. Yes, you know, so don't ever think that I've come from heaven, coming from heaven, to get get you put that bow. Bobo, I know, metaphorically, or atiwa, metaphorically, Abi, Mobiwanani, Abi. So, yes, you know, Mama, look, we know what so many are you, That's why she fed me to Kalala, Abi. Me, what not to wash she fed the Mitikalala, Abi. Because what not to wash she fed me to Kalala, Abi. Because she fed me to honor me. Eban gbe ti to bi fọlọ e ba tin se fe tọlọ ituma musulumi niye ki se gbe ni tin pe mi ni oluwa e ti wa ma gbo that is one number 2 suwani ni Matthew chapter 7 21 and 22 oni ki se gbe tin pe mi ni oluwa oluwa yo wo ijoba orun ko se ko se eni tin se fe ti baba mi tin be ni orun e ti gbe tin je tu so yen Jesus ni awon tin pariwo Jesus is Lord Jesus ni ki se awon tin pariwo yen mo ma wo
paradise a fi eni ti ba nse fe tono opolopo eniyan yo si wu fun mi ni ojo na wi pe Jesu ti e wa fo loju nbi o ni opolopo eniyan yo so fun mi on the judgment wi pe oluwa oluwa awa ko aso tele ni oruko re iye Jesu o an se miracle in your name ati ni oruko re ati fi li awon emi esu jade ati se awon signs wonders in your name ati ni oruko re abi se opo ise iyanu nla nigba na ni emi o su mi fun o wi pe Jesu ni ma so fun o wi pe emi ko mo iri ye e kuro lodo mi kere we for me iyo ni sese so fun ni Christ. Now which means Jesus Christ ko support wi pe eyan se miracle o so de ni Olorun ri pe Jesu ni awon kan o ni got lati so pe se boruko e la nlo Jesu ni oruko ta le nlo kere we from me lo to lo to ni mo wi fun yin mi o to lo to ni mo wi fun yin ri ke ba wi fun pe if anybody say unto you wo Christ wa ni tabi lohun e ma se gba won gbo e ma gba won gbo ori awon eke Christ ateke woli yo diye won fi se mi ati se ya lurun la o to be ke ti won ma fi to awon ayan fe pa pa ko da mo leyin awon le tawon now ninu opo Islam agba kan soso ni Olorun awa muslimi agba kokan soso ni agba agba be nje Jesu gba be ewo ni akoko ni ofin Olorun Jesu si da lohun wi pe okini lu gbogbo ofin ni ekini oka akoko ni awon ofin Olorun do Israeli egbo awon alakorodu olowo Olorun wa anama ila kokon Olorun kon ni ila wahid iya ni pa ko ni lati odo Jesu ni o e wa mo ti Jesu wa so mo ma wa Jesu awon Christian man korin kan wa ni o se o Jesu a o ma iye o se o Jesu Olorun wa yo wa mama wa se ri pe won fe Jesu lo Olorun laarin e o se o Jesu a o ma iye baba gbogbo ta mo wa fun o e wa gbo ti Jesu laarin John chapter 17 verse 3 won se an pa ju pe yan na Jesu wa ni this is eternal life e ke le mo wi pe that they may know you want the caution sure Olorun o ti kabiyesi ọdọ ẹba gbé títà fífọlá ìwọ nìkan àlá fàfẹ́ọ̀lì kọmọlá rọ́ọ̀bù kọmọlá hàk tó bá jẹ ìdúró ṣoṣo ọlọ́run òtítọ́ kí ni jésù wá pèrè láàrin àti èmi jésù ẹni tí ìwọ rán ìránṣẹ ọlọrun ọ parí servant of God and Jesus Christ whom you have sent ènìyàn ni jésù ẹ máa pè é lọ́lọ́run ọmọ o ni Jesu ẹ̀la gbìyìn lọ́lọ́run ma. Bá a ṣe ń jẹun. Bẹ́ẹ̀ ló ń jẹun. Mama wọn wò fún Jésù ní ẹja bíbù. Wọ́n fún Jésù ní ẹ̀ka ẹlẹ́mọ̀ pé èèyàn ni. Wọ́n fún Jésù ní ẹja bíbù ní Luke chapter 24 verse 36. Àti afárá oyin díẹ̀. Ó gbà á ó sì jẹ́ lójú wọn. Very good. Kí ló ṣe yẹn? O jẹun ṣe. Jésù pàápàá wà ní ìdí ọkọ̀. Ó sùn lórí ìrọ̀rí. Matthew ó ní Jésù wà ní orí níbi ọkọ̀. Ó sùn lórí bí mò. Ìbùkún fún ìmọ̀ láta ó sún sí nítorí wà lánà o. Ọlọ́ọ̀bẹ ò kì ń sùn. Ọlọ́ọ̀bẹ ò kì ń tó ògbé. Jésù ló sùn yìí. Ìbùkún ni fún inú tí ó bí ọ. Ìbùkún ni fún inú tí ó bí ọ. Wọ́n sọ fún Jésù pé ìbùkún wọ́n bí Jésù ní inú ni. Àti ọmú tí ó mu pẹ̀lú. Jésù náà mọyàn ẹnìkan bá wàá jiyàn ó nílò Jésù ò mọyàn mo ní ra kí ló mu ó lè mọ mú ni. Oṣù parẹ́. I saw by Allah only Jesus Christ never suck he never sucked breast but he sucked pap. Kí ni pap kí ni breast. Kini pap kini bus kini bobs Jesu moyan eni ba moyan to le jolo agba lo lon si fe ma moyan o mo fi dani ti mo ma wa Jesus Christ ba wa muslim tin se ina ni Jesu nse e ri aworan Jesu ti won ya to ni rogbo ni e ri Jesu to we lawa ni ni koda wa nu bibeli ninu we Luke Luke chapter 6 verse 12 ni igba na ni Jesu lo si ori oke o si fi gbogbo oru na igbadura si lo. If Jesus Christ were God, which God was he praying to? Nigba na. Ni Jesus is kigbe loke lora wi pe Eloi lama sabachthani. Ni eyi ti se Oluwa mi, Oluwa mi, e se ti iwo fi ko mi sile. O fi yan pe na lo nikan to tun kepe. Nigba na ni Jesus ba wa nibi ko to pe ni Gethsemane. Eyin baba mi ta lawa muslimi n kepe. Ta ni Jesus kepe laarin.
Eba pariwo Allah, Allahu Akbar. Can you see? Mama wa ni Matthew 26 verse 39. Igba re ni Jesu lo si waju die. Bibe ni Jesu lo si waju die. O si doju bole. O doju bole. O si ngba dura. Wi pe baba mi bi o ba le se. Ta ngba dura yen. Ta ngba dura si. Wallahi muslimi ni. Bi se ri mi mama wa, Jesu te wa fo ba le. Nigba ti won ni esugbe lo soke. Esu si pe Jesu lo so ri oke gaga ga ewe. O si fi gbogbo oba aye ati ohun tin benu re han. Ko si waju te si waju te si waju. Ohun ka won ni emi o fi fun o. Ti o ba le wo le. Matthew chapter 2 lati 4 de sale. Ki o si simi. Nigba na ni Jesu da lo wi pe pada kuro leyin mi Satani. Nitori ati kowe re wi pe Oluwa Olorun re ni ki iwo ki o ma fori re bale fun. Allah Akbar. O ni ka soso ni ki iwo ki o ma sin. E ba ngbe ti tobi fọlọ. Mama wa, Jesu ni Olorun ni ka ma sin. Eyin ki rubu leni e lori kan o Jesu ma sin o. Jesu ni ma sin o. Ope ni ya lo wi pe ta lo Olorun. Jesu da wa lola. Jesus make am sin Olorun ti ri lori ri da fodo pa setan Jesus lo wa ko emi ni kondore mu si ri ri da fodo pa setan Jesus lo wa ko lojo ye mama wa e tun wa wo orin po ninu gbogbo en to lori ju laye ni kerubu wa mo gbo orin kan jo kerin pari alari na so le mi mi mo je Emi je o aya Jesu mi je oko jawu mi de odo ko yawo kile ba lo awa ni ni lara o ba we mama wa e wo Jesus Christ oh my God let Jesu awon lo ni le yi le mi yo ta la du anso ma se ro pe o ye kuro ni be oluwa e krista pata kerubu kerubu aya se abu aya a ti pe lele le lori o ti to a ti pe lele le lori o ti to a jo mo je se a jo mo je to a jo mo je se oluwa Mama wa shari wi pe Christianity o dun e mo ti bibeli so ni ninu we Habakkuk chapter 2 verse 20 Oluwa ni o wa ni waju temple re bibeli ni Olorun le fe lo sin ninu temple je ki gbogbo aye pa roro e ba ngbe ti to before now emi akangelia kangelia mi mimi oro kaka todi todi iya duru iya duru iya duru toraba kangelia turundu redo seleru redo seleru redo seleru abi kangelia mo aperishu abi kangelia mo toki toki esimago mi rezi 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 mama wa ali malaika seri egbe ti to bi follow an kasi dake seri asiko ta wa yi asiko eri ni e ma je apari won tori olorun honestly speaking Islam is just that simple way wallahi evidence po e wo alquran ta won lo e ma je apari wo e wo alquran Eja sọ pé Allahu Akbar kadake. Ìyá wa ẹ wo Alukuran tí Ọlọ́run fún wa. Alukuran yẹn ò pé méjì. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà ń bì. Gbogbo ẹ̀yin bàbá mi ìyá mi tẹ́ ẹ wà ń bì. Mo fẹ́ béèrè kwẹ́sàn kan lọ́wọ́ yín. Ìlú lẹ́dẹ́ lénìí tẹ́ẹ̀tì ní Central Mosque. Ǹjẹ́ Central Mosque wà ní Korodu? Ǹjẹ́ Central Mosque wà ní Korodu? Central Mosque wa Korodu. Kini mama wa so? Ko si Central Church. E ba n pe ti to bi follow. And let me
iya ke tun le gbo kini kan ni gbogbo le Britain ni gbogbo Europe ni America people are trooping into Islam wallahi leni mo ni anfani won invite me lo si Manchester. Manchester is located in United Kingdom. Mo wa de Manchester ni no bi ti mo ti fe se wa si fawon eyan ni tabai won ko Nosfat Islam Center Manchester mo wa ri ami agbelebu o wa ri baka baka pe bi kilo le sele a se lo ma so wi pe Christlam o wa wo inu e mo ri awon photo Jesus ti won ti remove kilo sele ni kin wo bi ti awon lo lowo lowo church ni tele to parada o di mashallah now what you want predict by the year 2020 in fact let me people are trooping into Islam mo lo si adugbo kan won fi be ran mi bayi church yen to bi iba ta ma wo inu e gbogbo eyan to wa nbe ju merin lo won wa fi to mi leti 2 years after won ni church yen sin o ti parada awon muslimi ti rabe won tin pin won be so and that is how churches are being converted to mosques same bo ti sele ni bo ti sele ni Britain bo sele ni Germany bo sele ka kiri be Netherlands bo sele ni France wala awon eyan tin wa isa awon eyan tin gbo bo se ri niyan mo Islam is just that simple e wo gba ta wa bi pata once in our lifetime o kiri tan ama lo si Mecca a lo jo sin follow Christian o le ni ona wo kan to tin jo sin the Catholic will never go to Jerusalem the Protestant will never go to Rome the Catholics will go to Rome the Protestant will go to Jerusalem on a meeting the council of Muslims ni ojo wo la worship ojo Friday ta sa ara won to lo jimo lojo Thursday the Christian awon ko lo ni Saturday the Seventh Day Adventist Church awon ko lo ni Sunday awon tin lo ni Saturday wa awon Sunday won ni Sunday bi pe ah nonsense la won yen awon ni Sunday na wa awon ni Saturday pe they are just wasting their precious time bo se ri niyan but awon muslimi ikorodu muslimi egba muslimi oyo muslimi awusa muslimi gbogbo agbaye pata ijo fe de ni e ma run lan kin loju mo a lo mo ke yo kan so na ni adu ko wa kibla kan ka ba na ni iwe kan tan lo Quran na ni so you can see that Islam is just that rational and in fact okay e ba mi si bible yen ki ya wo e wo to wa me e gbe wa si mi I'm sure Israel won nkan lo ba kan ni gbe o emi lo fe bo please carry it egbe wa sibi iye won to wa me ero aye ikan ko bala won ewo le won se ele na mo wa fun mi lati America le njo meta ewo ta ko sin ewo ya the satanic bible e suda to ni bible li ewo ewo wo se po ewo ewo ma ba wa Queen James Bible. She go Queen James. Queen James na go Queen lele. She go ti daro. Olorun ni si wa la mo. Ki wa lokun mama wa. Eh yo mo tito. O sa yo si so indi omi ni ha. Ko si nkankan to ku. Ju ke di muslimi lo. Ata ni follow. Atakbir. Allah. Iya wa se ti gba finally bayi. Mo sese gba patapata. Atokibi. E wa joko, e joko na, e joko. Laarin iseju meji. Baba wa. Fọwọ́ ma sọ lu ni dawo sina. Era pe wa. Iya wa ti ready. Insha Allah. Ya ti sin. Wa ti ta pastor. E wo ma lo pa de. Oh,
Mona Bible College, Redeem Christ Apostolic Church, Ibotuebe, Theological Seminary, for complete 3 years. That is studying in my Bible. Mo kuro nbe nkan confusion wa ninu e mo nilo mo da bi pe ku die mo ka ri team lo mo to lo se ato lati pe wa ko si nbe ni bible college be ngba ti mo ba ri ade lo pe mo de ya pastor ni to wa ro mo wa ndo da mi mo bi ni e be province 2 oga southwest ki ni wa fe fa yo ni wi pe e kan so so la wa sa mo bi pe o ma nsele ki ni kini ye Se general overseer lo fa ni protocol yen ni abi awon la gbe protocol yen le ni abi bible lo gbe le ni now kilo asele ni pe awa attach doctrine mo bible ah ri ninu bible yi pe ta ba fe se ijose ka se kini bayi la ti se ma se lati ibere de ope wa wa ni ta wa ni 10 minutes ni 5 minutes ni amo sogbo nkan ta wa samo ni wi pe eno bible o ba je orthodox to lo 73 chapter o ba je protestants to lo 66 chapter nkan ta wa samo ni wi pe ni order of service e ma nbere ni pe opening prayer praise and worship now gbogbo christiani to wa lori ijoko assignment kan mo fe fun yin ni wi pe kini to mo prayer kini to mo praise kini to mo worship awa o mo yen adura la fe lo gba o sugbon praise and worship la fi ma bere ngba ta ba de so pe praise and worship ki la ma se a so pe a fe respect Olorun ni a fe so wi pe awa sober ni even aba muti aba se se kuro lori obere ko si position ta le wa just to show fun awon member wi pe ati fun Olorun o le wa je wi pe ninu okoro kan iran mo npa o tabi Olorun gan mo wi pe o to ko ni o se o sugbon ni wrong way a fe mo yen be bi nkan ta wa fe mo wa wi pe every Christian every church yato fi orthodox every pentecostal ni order of service ta ma n se to gege mo se fun lori opening prayer then praise and worship praise la fi kokko ma bere praise ni tun mo si wi pe ka yin Olorun so mo so fun ya adura la fe na fa there si ma adura ye o sugbon praise la fi ma bere after praise I want dia I go si worship maybe ta ti njo sugbon praise ni bawo la fi ma se ta ba fe respect Olorun ba se ma lodo pale fun baba wa ta wo bi ma ko le fun iya won ta baba awa na fe respect a ko le Adonai we worship Son of God you are so good Almighty God I love you thy name your dominion is forevermore Come on, join me, say hallelujah, hallelujah. Jehovah Jireh has done it. Come on, join me.
come on, tell me, sing hallelujah, hallelujah. You know my dear, I don't know. Tiro, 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 a rural pastor, an evangelist, radical to the core, rugged to the core. So don't go there and say no. No one join law at me. I want money to the bread and butter. I want fancy alone. So go and take a sit down with the barrel. Mama told me they don't feel anything. You have a call. You have a call. 100% our pastors. And no minimum tenso problem with the pastor. Bawa. But you should be wa alone pay me, wa say me. I don't look as if you don't give bawa. That's in one churchy. That could be churchy. That the pastor. We got about the pastor. I won't make Joa 98.9. I want no problem with the wa. Money means no one testify we pay La Ilaha Illallah Muhammad Rasulullah Sallallahu Alaihi Wasallam. No one testify we pay Yahweh Ramadi Allah Shu Yahweh to be my church is testimony one year. Mo washa me orisha. Allah say praise the Lord. Mo ti ri se iyan ko ebi pa me mi o ro njeje sugbon ese olodun ti pese nje iyan ko every church go on in Sunday e lo ma go testimony they are worldly. There is nobody that will come that before I've never known God, but today I'm able to know him. Ben she so me se kushale no church. What do you mean? Now, keep the one and pay the worship and you mean.